kábíyèsí Olódùmarè kábíyèsí fa ojú tẹ́ fi wò ní fọ́ ètò ìgbò nídìí láṣẹ Olódùmarè láṣẹ lọ́wọ́ fa gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá mo fẹ́ràn kan fẹ́ kájọ wò fẹ́ràn mi yóò sì lọ sí ọ̀dọ̀ Wàsíù Àlàbí Pasuma ọ̀gá ńlá Fuji wọ́n wà ní agbo kan ni wọ́n wá ń gba ọkùnrin kan ní ìmọ̀ràn wọ́n yìí tún ṣàdúrà fún pọ̀ kí ó tó di pé mo tẹ̀síwájú ẹ̀yà jọ gbọ́ orin náà. ọ̀tọ̀ ní ká ọpọlọ́run ọ̀tọ̀ ní ká ṣe pàákì. fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ọ̀gá ńlá olólùfẹ́ Paso a sọ lè láti fi tàbùkù Wàsíù Àlàbí Pasuma o a sì sọ láti fi já orúkọ ìwálẹ̀ ẹni tó ti ga ni Ọlọ́run sì ń jẹ́ kó wálẹ̀ ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn ó ń kọrin ó wà lẹ́wárí kan lára àwọn olólùfẹ́ rẹ̀ tí ń jó tínú rẹ̀ ń dùn tó sì rí pé ẹni yìí ó wá rí pé wájú ó rí pé àpá tí wọ́n wà níwájú àwọn tí wọ́n bá ti kírun tí wọ́n ti fẹ́ láhùn ó wá rápa yẹn níwájú orí ẹ̀ ó wá sọ pé òun ó wá ní ọ̀pọ̀kùn ó wá ń wò pé in tó ń wò láyẹn ni pé despite pé ní ìṣẹ́sìn bó ìṣẹ̀sìn tó yìí ó tún wá ń jọ́ sóró òun ó sì ti mọ̀ pé àwọn tó wà ń bẹ̀ òun tó lè mọ káwó kéhun mo ẹ̀ sẹ́ni tí ó dáa fún tààrà tó ti mọ̀ ká pẹ́ ẹni tó dáa fún tààrà ni yóò wòjú agbo wa náwó ó ti wo sàkún ẹ̀ pé kò dáa fẹ́ ni wọ́n á tún pé gbọ́ ọ̀bọ̀ ìbòye kírun tó yìí ó tún wá gbá wá wo Paso kó ní kó wá sọ tó ń dùn mí ni pé kó tẹra mọ́ ìrun ẹ̀ kó tẹra mọ́ àdúrà ẹ̀ ipò Ọlọ́run dá lóhùn níbi tó ní pẹ̀lú tó ń ṣe yẹn náà Wàsíù Àlàbí Pasuma Ọlọ́run bá ní dá gbogbo wa lóhùn ṣùgbọ́n èmi rò pé ihun tó fà á tí gbogbo àwọn liberators fi jìde náà nìyẹn ms baba akéde olówó èkó àkànbí ọlọ́ba gbogbo ọpọlọ yómìnira everybody apọ̀ bẹ́ẹ̀ tí wàá fi dìde náà nìyẹn wípé ìtaàrí tó ń bù wá ní lórí ilẹ̀ wa wọ́n ti sọ wá dẹrú àwọn bàbá wa àwọn ìyá wa àwọn àbúrò wa àwọn ẹ̀gbọ́n wa wọ́n ti sọ wọ́n di dàkúdà lórí ìgbàgbọ́ tí ò tú kókó Paso gan rò pé torí ẹni fi dúdú tó báyìí tẹ́wọ́ dájú ti gbárímọ́lẹ̀ orí ìgbàgbọ́ tí ò tú kókó náà lẹ́yìn náà tí wọ́n fi ń gbà lámọ̀ràn tó wáyé pé ìrun tẹ́ẹ̀tún ní kó padà lọ́mọ kí yẹn ní ó wọ́ọ̀kì fún ni kò yẹ kí wájú orí òjóná tó bá yẹn kó tó wá máa káwókè lẹ́yìn lágbo Paso liberation tá a mú wá náà nìyẹn pé tí ẹ̀sìn ẹlẹ́sìn ò bá gbé wá ẹjẹ́ àṣẹ ti bàbá wà ẹ̀yin ẹbí ọ̀gá lẹ́mọ̀ bínú sí ẹmọ̀ bínú tí mo fẹ́ sọ yóò alábòsí Paso níta ìmọ̀kọ̀ alábòsí ni ǹjẹ́ wájú orí Paso gangan jóná bí wájú orí ọkùnrin ṣe jóná kádùá Paso tó gbà Pasuma àmọ́ dáhùn bí rẹ̀ sínú ọpọlọ rẹ̀ ǹjẹ́ wájú orí ọkùnrin ìjóná ǹjẹ́ wájú orí rẹ̀ jóná bí tọkùnrin ṣe jóná kádùá àti ẹ̀ tó gbà kọ́nà ó tó gbàdúrà rẹ̀ àkọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì tí mo bá pe Paso lálábòsí ni Paso ó tẹfá amúlúwo rẹ̀ ó sì sọdún fà rẹ̀ lóòrèkóòrè lọ́dọọdún òun rúbọ lóòrèkóòrè òun tẹ́tùtù lóòrèkóòrè tẹ̀ẹ̀pọ̀ tó láwọn àfáà kẹlẹ́gbẹ̀ẹ́ bí àwọn àlìfùfú ẹlẹ́nu jẹ̀gẹ̀dẹ̀ táwọn náà ń ṣe jálábì fún ọ àwọn bàbá dáńkù ara wa ó mọ̀rìn ń gà táwọn náà ṣe jálábì fún ọ àwọn mùfútí aládò mùfútí ìlú lọ́gí tán ṣe jálábì fún ọ ọ̀tún láwọn yẹn náà kí ló tí wọ́n ń ṣe fá tó ń rúbọ tó ń dáfá mọ́ tí ẹ nígbà tó wá rí gbangba pé ó ti kírun ayé rẹ̀ ti bàjẹ́ ọ̀nà rẹ̀ ò sì yàtọ̀ kírétò lè advice ẹ̀ pé ọ̀gbẹ́ni yìí ó ti gbìyànjú o ṣùgbọ́n jáde sọ́dọ̀ ara rẹ̀ o tó tún wá advice ẹ̀ lójú gbogbo pé kó tó lọ mọ kírun náà á pé ìwọ fúnra rẹ̀ nìkan ká pé irun nìkan nìwọ olóyìí ìwọ náà ìwọ nìkan fúnra rẹ̀ dúró lé lórí ni mo mọ̀ pé orí ti ẹgbẹ́ ó ti pa ìgbọ́ fúnra rẹ̀ gan ẹlẹ́bọ ni ó Paso Paso tí ó dé pátí
látàgò méjì kò ní kírun aago méjì kò ní kí tago mẹ́rin kò ní kí tago méje kò ní tago mẹ́jọ ó di tago méjìlá aago kan kí pásítọ̀ tó drop mic. níbo láyé wà mọ́ gẹ̀ẹ́ sẹ́ẹ̀rù pásítọ̀ ń lò ẹ máa dúró olórin tí pásítọ̀ ti bá forí gbárí tó bá forí gbárí tí pásítọ̀ ń borí wọn. ṣùgbọ́n àwọn bàbá mọ́nìngà àwọn àlèfúfẹ́ lẹ́yìn jẹgẹdẹ àwọn onímọ̀ pé alájí wa alájí Pasuma àti wọlé alúwà fún yín àdúrà yín ti gbà àti ṣe kékeré kan fún yín gbogbo nǹkan tí Muhammadu ò ṣe Pasuma náà sì gbọ́n yóò polúwo rẹ̀ ẹ̀lú ẹ̀ bá ń dáfá mo sọdún fá wọ́n pọ̀ bẹ́ẹ̀ kò sọmọ fújì tí ó ní fá kò sọmọ fújì tí ó ní tẹ́ ẹ mọ́ ti lẹ́yà tó dé lánàá yìí kò sí èyí tí ó ní fá ní gbogbo níbi tójú wá làdé yìí táìpé òótọ́ àánú rẹ̀ ṣe ọ̀nà tí wọ́n ń gbà tó fi jánà ló yẹ kó gbà níyànjú kì í sọ̀nà fọlọ́fọlọ́ tí wọ́n náà sì mọ̀ pé ọgbọ́n tó ń sọ ohun kó kírun jù bẹ́ẹ̀ lọ kó kírun jáwọ́ lọ yóò kẹ́kù rí awọ ni. gbogbo tí wọ́n sẹ́yìn fẹ́ mọ́ dá padà sí nǹkan tó nǹkan bá ní làákàyè yóò ti gbọ́n kọjá abẹ yóò ti gbọ́n kọjá abẹ náà torí kó tó lórí ẹni tó kírun tí wájú orí ẹ̀ fi dá paádì tó wá fi wá ságbọ́n fújì ó ti sún òun gan èrú ti sún òun gan àti igbó ló kù torí agbo fújì ń kìí sagbo àwọn òrùn agbo àwọn ọmọ ìta ni ó ìrún gan ó ti sún òun gan bọ́n náà tí wàá gbà níyànjú èmi gáúsù ni mò ń ṣàdúrà fún ọ gáúsù kọ bóyá ojú mi èmi gáúsù ló ń ṣàdúrà fún ẹ o ìwọ fúnra rẹ gòdó lówó ó jà jókòó lórí àdúrà tí wọn nìkan ṣe ìwọ fúnra rẹ ò jókòó lórí ìrun ẹ mọ iye àṣejẹ ẹ mọ iye gbẹ́rẹ́ tẹ́ ẹ̀ ń sin kẹ́ tó lọ sí ṣò ẹ mọ iye ọṣẹ tẹ́ ẹ̀ ń wọ ẹ̀kẹ́ tó lọ sí ṣò ẹ mọ iye tẹ́ fi ń para tẹ́ ẹ̀ ń wọ ẹ̀kẹ́ tó lọ sí ṣò ẹ mọ iye kan àánú tẹ́ ẹ̀ ń tọ́lá kẹ́ tó lọ sí ṣò ṣé ìrun ló gbé ọdún ibi tó wà pẹ̀lẹ́ òkè irun kí ná ọ̀fà tẹ̀síwá àfa náírà èmi ò bú ọ Paso ìwà bí wà ti wá bú ọ mo kẹ̀jẹ̀ pé mo kẹ̀fẹ́ kẹ́ mọ̀ ní pé láì píṣẹ̀ táwọn èèyàn ń ṣe níbi tójú làdé yìí tí gbogbo yín náà sì ń gbọ́ àfi tó àfẹ́ tí wà sí láyé nìkan ló kù ní sọ pé gbogbo tá à ń sọ yìí òun ò gbọ́ àti wà sí láyé nìkan ló kù níbi tójú wà làdé ẹ mọ́ tán yàn mọ́ Pasuma àlàyé rẹ̀ Pasuma ẹ mọ́ tán yàn mọ́ gbogbo àti gbọ́n ẹ mọ́ tán yàn mọ́ ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ bí i 2 years ago 3 years 4 years ago ni pé inú rẹ lọ́mọ kí lọ bó bá fẹ́ sọ ọmọ ọlọ́mọ láàánú pé ìyá súnmọ́ bí gbà nǹkan báyìí lọ lo eléyìí lọ wo eléyìí bí wọn náà ṣe máa ń wẹ̀ kó fi sí láàánú kan náà rẹ̀ ọ̀la torí mo rántí ìjọ tí Gboyega Lawal tí ń pọ ẹ̀jẹ̀ lórí stéèjì tóun rẹ̀ á bàrí pé ni ó yá gbélé láìléyìí padà lórí stéèjì lọ́mọ sọ̀rọ̀ lọ bàrí ò sọ fún pé Gboyega Lawal tó bá ti délé kí ó yọ sákàràkà méjì sọ̀látùlù kìrìsì yù ayálù kìrìsì ayá tí ó gbà lẹ́bí mọ́ mọ́lá ẹ wọ ọjà kó lórí ẹ̀jà rẹ Pasuma mi ò sómi sọ̀rọ̀ láti wá gbé o but à ń gbá ìyànjú ni gbogbo tí mo ti sọ yìí gbogbo ẹ̀yìn náà mọ̀ àfi tẹ́wà sábòsí ló kù ẹ̀mọ̀ bí ẹ ti ń jáwé ségbò tí a fẹ́ràn lọ́wọ́ ni ẹ̀ràn lọ́wọ́ ẹ mọ̀ sọ fún pé kó tó lọ́mọ larímọ́lẹ̀ nígbà yẹn larímọ́lẹ̀ tó yí dá padì sẹ́fẹ́ kó rí ọbẹ̀ ni ẹ wo gbogbo ẹ̀yìn olólùfẹ́ wa gbẹ̀yìn ẹni lọ́wọ́ pẹ̀lú ẹ̀ kọ́mọ́dọ̀ kò bí yẹn kórìíra Paso ni gbẹ̀yìn olólùfẹ́ àkórìíra Paso ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ kò ní amọ́sùn gbẹ̀yìn olólùfẹ́ tẹ́ fi wò ní fọ́ ètò ìbò ní láṣẹ lọ́wọ́ bùnmọ́ rẹ̀ láṣẹ lọ́wọ́ fa mọ̀kí